kẹ́lẹ́jì rẹ o. èjì rẹ. ẹ bá mi kẹ́lẹ́jì rẹ o. èjì rẹ. ẹ kì í táyé lolú. èjì rẹ. Olùsànjọ́ Akíntolú. èjì rẹ. wíní wíní wíní. èjì rẹ. wíní lójú orogún. èjì rẹ. èjì wọ̀rọ̀ lójú ya ẹ̀. èjì rẹ. ọ̀kẹ́ ń bá bí lọ́jọ́ sí. èjì rẹ. èjì rẹ wọlé tọ̀ mí o. èjì rẹ. òṣòdù ò lè béjì rẹ o. èjì rẹ. olóríire ní bẹ́dúnjọbí. èjì rẹ. ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ni wọ́n. èjì rẹ. wọ́n bẹ́ sílé alákìsà. èjì rẹ. mọ́sálákìsà ló nígbàṣọ. èjì rẹ. ẹ bá ń kẹ́lẹ́jì rẹ o. èjì rẹ. ọkọ̀ Fèyíṣọlá. èjì rẹ. ẹ máa kẹ́lẹ́jì rẹ o. èjì rẹ. ọmọ làbẹ́ kẹ́ mọ̀ gbé kìíní ọ̀hún dé. àtàyé lolú ṣe ń bẹ nínú ilé ní àgbòrò òde. Olùsànjọ́ sọ́ọ́rí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Sànjẹ́ ní sọdún lọ́wọ́ o. ọkùnrin takuntakun ọkùnrin takuntakun. lẹ́ọkùnrin mẹ́ta àtààbọ̀ tí wọ́n ń pè léyìn kan ṣoṣo èèyàn kan bíi 1 million. lónìí lọ́jọ́ bíi ìyàwó bọ́ dúpẹ́. èjìrí ara àsokùn. olówó orí Fèyíṣọlá Ọmọ́tọ́lá ní sọdún lọ́wọ́ o. owó bàbá mi jẹ́ owó bàbá Michael ni mò ń ké sí o. owó bàbá Michaela lónìí lọ́jọ́ bíi rẹ̀ kò ní dọ́jú ẹkún. ó yẹ mo fẹ́ kó o ṣe bí ọmọ akin, rìn bí ọmọ akin, hùwà bí ọmọ akin. nítorí pé akíkanjú ní ìran bàbá tó bí ọlọ́mọ ọmọ akin ò sì gbúdọ̀ sójó. Sànjẹ́ ìdákun máa jẹ gbádùn ara rẹ lọ. àbùkù oníkan ọ̀ ní mọ̀ọ́sì. èjìrí ara àsokùn. wíníwíní lójú orogún o. èjì wọ̀rọ̀ lójú màmá ẹ̀. ọ̀kan ni mo rò pé wọ́n bí lọ́jọ́ sí o. èjì ló wọlé tọ̀ mí wá. gbajúmọ̀ ọmọ tí ń gba ìkúnlẹ̀ lọ́wọ́ ọmọ tí ń gba ìdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá. òdélé ọba tẹ̀ríntẹ̀rín o. afẹ́rin ọ̀yàyà gbàbọ̀n lọ́wọ́ ọmọdé. Olùsànjọ́ máa ń gbọ́ ọ̀nì ẹnu mi. bàbá sọ wípé èjì rẹ bẹ́ sílé alákìsà. ṣebí kan lè sá alákìsà lónígbà sọ náà ni ọbẹ̀ kìsì bẹ́kẹsẹ̀ ọbẹ̀ kìsì bẹ́kìjà. lónìí lọ́jọ́ bíi rẹ̀ kò ní dọ́jú ẹkún lágbára lọ́hùn ọba. ó ti wáyé nù lé bàbá rẹ̀ Ẹ̀gbá Aláké bí o. mo pé báyìí sí bá wà náà ní nínú ilé bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá Mọ́lísà bí ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀gbá ké ibẹ̀ lọ lajú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbá ké ibẹ̀ lọ lajú ti ṣẹ̀wá. sọ́mọ Ẹ̀gbá ló máa yé jẹ. Olùsànjọ́ sọ́mọ Ẹ̀gbá ló máa yé jẹ o. kí mo wí o. Ẹ̀gbá ké. Ẹ̀gbá Mọ́lísà bí ọmọ gbòǹgbò àkàlà. ibẹ̀ lọ lajú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbá méje jara wọn níyàn. Ẹ̀gbá ké. ìjọba ní báyìí sí èkejì a sì wọn ní bá wà o. lajú ti ṣẹ̀wá. ilé ọmọ Alákéjọ bí. sọ́mọ Ẹ̀gbá ló máa yé jẹ. Alákéjọ bí ọmọ orò lọ́tà o. sọ́mọ Ẹ̀gbá ló máa yé jẹ o. Ẹ̀gbá làkè o. Ẹ̀gbá ló wu. Ẹ̀gbá ló kórè ṣé mo wo yíra. Ẹ̀gbá tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. àṣẹ wọ́mú lóró òkè o. ọmọ nàmúnàmú ló ń wọ́rọ̀. ọmọ bọ́rọ̀ mi ò pagi bọ́rọ̀ mi ò pọ̀pẹ̀. bàbá ṣe gbígbà àgbúrà lóró mi lè pa ẹjọ́ ọmọ palọ. Alákéjọ bí èrò Ẹ̀gbá ọmọ orò lọ́tà. Olùsànjọ́ dákun máa kí èso ohun ẹnu mi dáadáa. Sànjẹ́ máa gbọ́ o. ẹgbọ́lùmọ̀ dádì owó bàbá rẹ̀ gbọ́lùmọ̀ gòkè ọ̀rọ̀. àwọn gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. bàbá rẹ̀ gbọ́n lọ́lọ́ kọ́mọ tiẹ̀ sábẹ́ olúmọ. ibẹ̀ lólú ti mọ. Alákéjọ bí èrò Ẹ̀gbá ọmọ orò lọ́tà. bí mo bá lọ ní abẹ́hùn ibẹ̀ lọ́dọ̀ òkun mi kéré èmi kọ́. ọdún èyí tó wá ṣe léyìí ò ní jáse mọ́ lọ́lọ́lọ́wọ́ bá. aya rẹ̀ ò ní dáya láya. ọmọ rẹ̀ ò ní dọ́mọ lọ́mọ. ìwọ tó ṣe bẹ̀ sílẹ̀ ní kó dúró yẹ. ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe lágbára lọ́wọ́ bá. ọmọ Akíntolú ní sọdún lọ́wọ́ o. ọmọ Mrs. Emily Olúwafúnmiláyọ̀. àwọn òbí rẹ̀ bẹ̀ lọ́rùn ọ̀run rẹ̀. ọ̀run dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó délé fábíàmọ́ tí ó sílé ayé mọ́. àtàyé lolú dákun máa jẹ gbádùn ara rẹ̀ lọ. aya àtọmọ ló gbé mi wá bí o. Fèyíṣọlá Ọmọ́tọ́lá ní dákun bá mi kì í fẹ́ mi. ó ní mọ̀ndàlí mọ̀nsù tí ó máa ṣúgà ni. wọ́n lọ́dún èyí tó ṣe léyìí ò ní jáse mọ́. ìwòye àmọ́dún igbá lérè léni àwo lérè léni ire gbogbo kọ́ máa wọ wálé. mo pẹ́
kọrin fọba tí kọ fún joyè tí kọ fún gómìnà ọdún èyí tó wá ṣe lẹ́yìn ò ní jáse mọ́ sànjẹ́ ọkú ọdún.